Ẹ kú dédé ìwòyí ẹ̀yin ènìyàn wa tí ń bẹ nílé lóko lọ́nà àti lẹ́yìn odi. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò nì ẹwà èdè Yorùbá. Tí ẹ ò bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá a kàwé alárinrin nì Igbó Olódùmarè láti ọwọ́ bàbá D.O. Fagunwa dé ibi tí olówó ayé ti ń tàkùrọ̀sọ pẹ̀lú àǹjọ̀nú ìbẹ̀rù tí ń ṣe oníbodè Igbó Olódùmarè. Lọ́sẹ̀ yìí a mọ̀ tẹ̀síwájú láti kàwé alárinrin nì. Nítorí náà ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan láti máa bẹ́tò ìní bọ̀. Ìwọ ọ̀rẹ́ mi, nígbà tí olówó ayé wo inú ìwé oníbodè àti búra di ìṣòro, ọ̀rọ̀ náà kò kúrò lẹ́nu bàbá mi títí ó sọ ọ́ títí ó fi bí wa. Láti ọjọ́ náà wá títí ni ó sì ti pa á láṣẹ pé kí ẹnikẹ́ni má ṣe bú ẹnìkejì rẹ̀ mọ́, nítorí nínú gbogbo ọmọ ènìyàn tí ń bẹ lórí ilẹ̀ alààyè kò sí ọ̀kan ṣoṣo tí ó pé nínú wọn. Ṣùgbọ́n bàbá mi kò jẹ́wọ́ níwájú oníbodè, nítorí ọmọ ènìyàn kì í jẹ́wọ́ ọ̀rọ̀ níwájú ọ̀tá rẹ̀. Ìgbà tí ọmọ aráyé bá ti gbé ẹ̀wù ìbànújẹ́ wọ̀ tán, wọ́n á fi ìgbójú bu ara wọn ní àṣírí ìtìjú. Ọ̀rọ̀ pẹ̀lẹ́ á sá lọ kúrò lọ́dọ̀ ènìyàn, ohun gbogbo á di jàgídíjàgan. Bàbá mi gbé ìwé sílẹ̀, ó pa òṣé, ó wí fún àǹjọ̀nú ìbẹ̀rù wípé òun kì í búra fún ẹnikẹ́ni. Gọ́ngọ́ sọ, ọ̀gọ̀lẹ́yìn aṣiwèrè àǹjọ̀nú àti ènìyàn bẹ̀rẹ̀ ìjà. Ìṣẹ̀lẹ̀ ṣẹ̀ ní Igbó Olódùmarè, eruku sọ láú lójú ọ̀run. Bàbá mi àti ẹbọra oníbodè bẹ̀rẹ̀ ìjàkadì. Ìwọ ọ̀rẹ́ mi, nǹkan ṣe. Àwọn ẹbọra péjọ, àwọn ẹranko péjọ, àwọn ẹyẹ péjọ, àwọn ejò náà sì lọ́ mọ́ igi. Nítorí ìgbà tí ìjà láì ti bẹ̀rẹ̀ ni agogo ti lù káàkiri Igbó Olódùmarè, tí onírúurú àwọn abàmì ẹ̀dá sì ti bẹ̀rẹ̀ sí ní kó ara wọn jọ. Wọ́n wá láti wá wòran. Àfi àwọn àgbàlagbà ẹbọra tí wọn kò lè rí àyè wá nítorí ìdíwọ́ ilé wọn. Síbẹ̀síbẹ̀ náà pẹ̀lú, àwọn wọ̀nyí yan aṣojú tí wọn yóò wá mú ìròyìn bá wọn. Àwọn ohun ẹlẹ́mìí gbogbo tí wọn kì í jáde lọ́sàn-án ni wọ́n jáde láti wá wòran. Nítorí òkété jáde, a sì rí òwìwí. Bẹ́ẹ̀ ni àdán bá àwọn ẹyẹ wá. Àwọn ẹranko pàtàkì gbogbo tí wọ́n ń gbé etí ibodè ni wọ́n jáde láti wá wo ọ̀rọ̀ náà. Nítorí kìnìún dúró gẹ́gẹ́ bí alága, àjànàkú sì dúró gẹ́gẹ́ bí igbákejì. Bẹ́ẹ̀ ni ẹkùn náà wà nínú àwọn òǹwòran. Ṣùgbọ́n àwọn ẹja kò lè wá, nítorí omi jìnnà sí ojú ìjà náà. Bẹ́ẹ̀ ni ẹja tí ó bá kúrò nínú odò, eléyìí ní múra ọ̀run alákejì. Ìjà náà pọ̀ gidigidi, nítorí bàbá mi kò yéé ròyìn ọ̀rọ̀ yìí títí ó fi kú. Gẹ́gẹ́ bí ìtàn náà sì ti sọ fúnni, àǹjọ̀nú ìbẹ̀rù fẹ́rẹ̀ dá bàbá mi lẹ́yìn níbi tí ó ti ń fi ẹ̀yìn rẹ̀ náà lu igi. Ṣùgbọ́n òun náà kò jáfara rárá, nítorí ó gbé ẹbọra náà lu inú ìtàkùn. Egungun onítọ̀hún sì fẹ́ẹ̀ kán. Ẹbọra sì ti fi ara bó fẹ́lẹ́fẹ́lẹ́. Ìjà yìí pẹ́ kí ó tó tán, nítorí kò sí ẹni tí ó máa mú oníjà yìí. Àwọn tí ó sì dúró níbẹ̀ pẹ̀lú wọn kò fẹ́ kí ìjà náà tètè parí, nítorí aláṣejù ni àǹjọ̀nú ìbẹ̀rù, ó sì ti tẹ́ lọ́wọ́ àwọn ẹgbẹ́ rẹ̀ gbogbo. Ìgbà gbogbo ni ó máa ń fi ìyà jẹ wọ́n. Ìgbà tí ìjà bá sì dé láàrin òun àti ìyàwó rẹ̀, bí ẹnikẹ́ni bá wí pé kí wọ́n má jà mọ́, kò ní gbọ́ sí wọn lẹ́nu. Wọ́n sì ti sọ ọ́ lórúkọ. Alárọ̀gbọ́n gbé ẹ̀wù ìtìjú wọ̀. Ẹni tí ó ń bá jà tí a dá sí ìjà rẹ̀, a fẹ́ràn rẹ̀ ni. Ìyà jẹ àǹjọ̀nú ìbẹ̀rù lọ́jọ́ náà. Ẹbọra sì bẹ̀rẹ̀ sí í mí hẹlẹhẹlẹ. Èyí náà kò dùn mọ́ mi lẹ́nu. Wò mí ọ̀rẹ́ mi, ìbá ṣe pé ìwọ gbọ́ ìtàn náà lẹ́nu bàbá mi ni, ẹnu ìbá yà ọ́ gidigidi, nítorí àwọn fi ẹsẹ̀ wú gbòǹgbò, wọ́n tẹ igi dá, wọ́n fa ewéko tu,
gìrìgìrì ẹsẹ̀ wọn sì dàbí ìlù bẹ̀m̀bẹ́, ara wọn tutù bí ẹni tí òjò ń pa, ṣùgbọ́n nígbà tí ó pẹ́ wọ́n tú ọwọ́, wọ́n jókòó, wọ́n ń sinmi. Ibi tí wọ́n ti ń sinmi yìí, ìyàwó oníbodè gbé oúnjẹ wá fún ọkọ rẹ̀, ó sì bu omi sí i. Nígbà tí ìyàwó olówó ayé àfẹ́sọ́nà rẹ̀ tí ó ti di ẹyẹ tí ó rí eléyìí tán, ó yí padà di ènìyàn. Ó mú oúnjẹ nínú àpò rẹ̀, ó sì fi fún ọkọ rẹ̀ tuntun. Ó sì wí pé, gba eléyìí, jẹun dáadáa, má ṣe jẹ́ kí inú run ọ́, ọkọ kì í ju ọkọ lọ. Báyìí ni àwọn méjèèjì ṣe tí wọ́n tọ́jú ọkọ wọn, nítorí ìtọ́jú ọkọ ṣe pàtàkì fún obìnrin tí ó ní ọkọ. Ìgbà tí inú tọkọtaya bá dùn ni wọ́n tó lè gbádùn àwọn ọmọ wọn. Sùúrù ni bàbá àti ìyá àǹfààní. Òmùgọ̀ èèyàn á máa wí pé sùúrù òun pọ̀ jù, nítorí sùúrù kò ní òpin. Kí tọkọtaya mọ̀ pé bí sùúrù tí àwọn bá ní fún ara àwọn bá ṣe tó ní òní, tí ó bá ju ti àná lọ, àwọn yóò ní owó, àwọn yóò ní ọmọ, àwọn sì yóò ní àlàáfíà tí í ṣe olúborí fún owó àti ọmọ. Jẹ́ kí àwọn ènìyàn máa rẹ́ ọ jẹ, mú sùúrù fún wọn. Ṣé ìwọ mọ̀ nínú ara rẹ pé wọ́n bẹ̀rẹ̀ ìṣubú ní eléyìí ni? Bí ènìyàn bá rẹ́ ọ jẹ, tí ìwọ sì ṣe bí ẹni pé o kò tilẹ̀ mọ̀, ìwọ ti gbé eléyìí ni sí inú ìkòkò gbígbóná, ẹ̀rí ọkàn rẹ̀ yóò sì máa ko iná mọ́. Ṣùgbọ́n bí ìwọ kò bá lè mú sùúrù tó, tí ìwọ bá ń bá olórí burúkú náà bínú pọ̀, ó ń kó ìwà òmùgọ̀ rẹ̀ rọ̀ ọ́ ni. Ó sì mọ̀ pé ohun tí òun ṣe dùn ọ́, á wá gbé ẹ̀wù ìgbéraga rẹ̀ wọ̀ sí èjìká. Bẹ́ẹ̀ ni òun kò ní ìrètí àti lọ sí iwájú mọ́ ní tirẹ̀. Nígbà tí òun bá ń kó ìbànújẹ́ bá ọ lónìí, á ṣe bẹ́ẹ̀ di ọ lọ́wọ́ ìlọsíwájú ẹ̀yìn ọ̀la. Nígbà tí bàbá mi àti ẹbọra náà sinmi tán, tí wọ́n jẹun ìyàwó wọn yó tán, wọ́n tún bẹ̀rẹ̀ ìjà wọn. Bẹ́ẹ̀ ni èéfín ń rú jáde láti agbárí ẹbọra yìí, tí ẹ̀rù sì ń ba ènìyàn gidigidi. Ṣùgbọ́n kí wọ́n tó bẹ̀rẹ̀ ìjà ní ẹlẹ́ẹ̀kejì, ni àwọn ìkan igbó Olódùmarè ti péjọ bámúbámú. Ọlọ́run tóbi lọ́ba, ojú bàbá mi rí nǹkan, olówó ayé pọ̀ lọ́kùnrin. Ìjà náà túbọ̀ le sí i, nítorí ọ̀rọ̀ náà ń fẹ́ bọ́ sí ìtìjú, nítorí ìyàwó àwọn méjèèjì tí wọ́n dúró tí wọ́n ń wo àwọn ọkọ wọn. Ìwọ akọ̀wé mi, ǹjẹ́ o kò rí pé kí ènìyàn múra sí irú ìjà bẹ́ẹ̀ ní dán? Ẹni tí ó ń fẹ́ gbéni lulẹ̀ lójú ìyàwó ẹni, ǹjẹ́ o kò rí pé eléyìí ní ń fẹ́ ń dójú tì ní dán? Ìgbà tí ìjà náà bá lọ tán, ìtìjú kò ní lọ, olúwa rẹ̀ kò ní lè ṣe gbólóhùn asọ̀ mọ́. Ìyàwó a máa paguru sí ọkọ. Bẹ́ẹ̀ ni ìgbà tí ó bá ń di pé ìyàwó ń gbá ọkọ létí, tí ó ń ta ọkọ ní ìpá, tí ọkọ ń sá wọ iyàrá, tí ọkọ ń gba ọ̀nà ẹ̀yìnkùlé, tí obìnrin ń lọ aṣọ mọ́ ọkùnrin lọ́rùn, tí ìyàwó ń yí àṣẹ ọkọ padà, tí ìyàwó ń lọ sí òde tí kò sọ fúnni mọ́, tí a béèrè ibi tí ìyàwó ti ń bọ̀, tí ìyàwó mọ́ni lójú. Ǹjẹ́ o kò rí pé nǹkan dé bẹ́ẹ̀ ní dán? Tọ́ títí di ọjọ́ mẹ́jọ tí a ó tún mọ pàdé láti mọ ka ìwé alárinrin ni, èmi a mọ̀ wípé ló sì báyìí ni abiyamọ ń ju ọwọ́ ọmọ rẹ̀ sí. Ará kan kì í bá wọn pagi ìbúlẹ̀, bẹ́ẹ̀ sì ni àgbà àwòdì kì í bá wọn kúkú èéfín. Àti èmi, àti ẹ̀yin, àti aya mi, àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ń bẹ nílé, lóko lọ́nà àti lẹ́yìn odi, àwọn ò ní bá wọn kúkú ọ̀wọ̀ wọ̀ láṣẹ Èdùà.